ọlọ́jọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó. ará ilé mo tún dé nítorí pé dídé ní tewé adé èrò ọ̀nà mo ti bọ̀ nítorí bíbọ̀ ní tẹ̀bọ̀yè dídé tí mo dé orí mi àfire mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí eji alẹ́ mo dé kùtùkùtù bí eji òwúrọ̀ èmi ti dé pápápá bí eji ìyálẹ̀ta torí adéọlá ni mo ṣe wá bí ọmọ rẹ aya rẹ ní ṣe adéfilá adéọlá ikma ayé ọlámìdí ọlátúnjí o máa dá kọjọkọjọ onílàyájọ́ ọjọ́ wọn bí ọ sáyé ayé rẹ lọ́wọ́ òkúkú wáyé aláyé wọ́n fa àwọn ọ̀tálẹ̀ kí wọ́n máa jí sòro ojú wọn ìbá àpọ́n kọjá bí ti fàdé yìí olóró fún ọ àní adéfilá adéọlá kò sí wàhálà kò sí ṣòro máa yayọ̀ ọjọ́ ìbí lóní yàtà yòtò jẹ́ wá ṣe bẹ́ẹ̀ kí n gbéra pa kí n kì ọ́ bí ológun ẹrú jẹ́ n kì ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n jẹ́ n gbéra kí n gbé bọ́ọ̀dì mi lọ sílùú bí wọ́n ti gbé bí ọ ọmọ ọ̀tún èkìtì ọ̀túnmọba onírèké àgbéjó ọmọ adépèlé fòyà idẹ ọmọ àtẹgbòrègbòrè méṣe ṣẹ́ẹ̀ṣẹ̀ ọmọ ajímà jàgbẹ̀ yoko ọmọ agbòórọ̀ bí òjò ọmọ abẹ́ni lérí nígbà ọ̀rọ̀ ń yóni ọmọ ọlọ́jà méjì àná lóòjọ́ ọ̀túnmọba òṣèré ọmọ akira lọ́tún ìwọ náà lọ́mọ wá ọmọ ẹkùn ọmọ ẹlẹ́yin jú àkùlẹ̀ ọmọ òrójò mú wẹ̀nà ní ọ́ ìwọ lọ́mọ alómi lẹ́sẹ̀ àlèdè nílé bàbá rẹ̀ ìwọ lọ́mọ ọ̀dọ̀fin ògbóyè gbéyàwó ọmọ fíràn má jẹ̀bi ẹni orí ògbà fìlà nílé adéfilá ó ní kí wọ́n sàmọ̀ jàlé ìdí ògbà ṣòkòtò ó ní kí wọ́n sàmọ̀ yíborùn mọ́ ìwọ lọ́mọ wọn níbi wọ́n ti ń ta pupa tí wọ́n fi ń ra pupa ó jẹ́ ń dá àmọ́ ní àbí má bàa kí ọ́ ní kí ìsọnù lé wà lórí ọkọ rẹ̀ ìwọ láyà wọn níjẹ̀bú ìjẹ̀bú òdòdó ọmọ eré ni wà bó bá wù jẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní bó bá wù jẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní bó bá wù jẹ̀bú àfẹ́lí rẹ̀ yókù sọdún agẹmọ ọmọ alágẹmọ abijó wíní ayé ọlátúnjí o ìwọ láyà wọn nílé dúdú ilé ọmọ bẹ̀ẹ́ sè pípa tó mọ bẹ̀ẹ́ sè òkúkú sí nílé ọmọ onígbò ká àjòjò gbọ́dọ̀ wọ̀ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ má má yọ̀ mọ́ tó ń ṣe ni ò lè pa ni ẹ̀ tó sẹ́nu po. adéfilá adéọlá o ayé bàbá tó ń dé ọlámìdí ọlátúnjí mo kí ọ inú rẹ ò ní bàjẹ́ kò ní rẹ̀ ọ́ ò ní sàárẹ̀ ẹ̀kọ́ rẹ̀ ọ́ kò mú rẹ̀ rodò kò fi wí ọlọ́fẹ́ kò fi gbéra ìbànújẹ́ òkèrè tóbi kò ní wọlé rẹ̀ lọ́lá olúwa ò ní dàrú lọ́pọlọ àwọn ọ̀tá tí ń gbìyànjú tí wọ́n ṣe bí ẹni lọ́pọlọ ṣe bọ́ lọ́wọ́ ọba aláwùrà ni ò jẹ́ kí wọ́n jẹ lọ nítorí bá méjì náà wú kọ́ ṣèbí èrò inú wọn burú jọjọ lórúkọ lọ́wọ́ ọba ọdún ayọ̀ ló máa ṣe ò ní bá wọn sọdún ìbànújẹ́ ó máa sàmì àdúrà happy birthday to you live long and prosper lórúkọ lọ́wọ́ ọba káwọn tó bí ọ ó jèrè rẹ pẹ́pẹ́pẹ́ kí wọn náà ó sì jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ nílé ọkọ àtiwọ́ àtọkọ kẹjọ fọwọ́ páwú kẹjọ fèrègì jóbi adébámiláyọ̀ ọmọ àrántí ọlá mo wí pé bó ti wù kó o pẹ́ láyé tó ò ní mọ sàárè ọmọ kó o máa gbére ṣe nígbàkúùgbà. ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀